kọlọ mo je ka ni soro to ra gboro fe nu odi soro sawo mo odua mo ja so odi sira wa gbogbo wa so ki baba wa inu re run ta wa fi lo re fira wo yibo Germany a fira wo yibo America awa yi se yibo asa ti se na ba wa yato nle yoba nta ba wa nje nti won lo nti won fi gbaye wo yato si toyibo toyibo e ri mo ti so oro ta fe so yi ati bere oro rara mo kan so awon wulo yin le ko le wulo fun gbogbo mi ateyin nta fe so re lori agbala meji lo pin si nigba ye ati jo ngba ye ma ba wa nigba wa se akoko ta akoko so bawo la se le gbegbe aye rorun lai je pa sese ma lo para wa a ma ge apa a ma ge ori a ma lo pa ololufe o lo ma pa ololufe re nu gbo yo ma kun bi eran yo ko nu poli ba gita nri koni si pe lo pa mo ge sinu gbo e fa omu re nitori kini ka le ba ara je jeun aye o le to ba hun bi o nikan ti mo ba soro njo ni mo ni baba to bi emi mo fi olodun ti mo fi ti mo kepe ti o ma jiyin gbogbo to lo se fun mi mo fi bura fun yin olugbo baba temi to ba fi soro loni ti o se lodo ko si nke eyan lara re olugbo baba temi ti mo jogun baba baba mi to je pe ti eyan ba fi soro loni yo se loni yo se embassy ni loni ko wa de jawo se get me bo se turu se de ke se wi pe an baba wa to lo ran se bi o lo se na nabi isa jesus se to na ni muhammad se si gbogbo aye o na baba wa na si gbogbo aye ara awon arole baba wa ni ru awa kekeke ta seku yi be na lo wa ninan ti na lo wa ninan temi e ma ja fowo si ju ole baba wa ni olorun fa baba wa ni odu alagbara pupo o yi baba wa nti gbonle ke se pe ita n fin so anabi muhammad sallallahu anabi ni isalu le gina mina sukuri isafi han oro to lo n ba se fun o tabi to te fa won obi re ara po fi n dupe lodo olorun ni ba nabi muhammad sallallahu taala alaihi wasallam ke olo ati ola olorun ko ma ba nabi muhammad ke se mo fi n leri ogun olugbohun to je ti o ri be yato si lomo wa nkan ti awon afa pe ni al marumat nke ewo ti yan obodo ko fun eyan egbe yan ko fi eyan egbe ara re sogun aye lo daru ere ki jeran njo ere ki jeran na ewu ele ki jeran awon eran ti jeran oto eyan ti je eyan oto to lo nda lawon eya mi olobede gbogbo di o awon ni kan lolohun yo da kan be to lati je eyan le ran ara won bo ba si wo ra re se ba je o obolohun ba bi wo le rin kita ni o bi olohun fun olohun lo da won a mama wa ni an den toju wa an ne di opo aye yi mu ise to lohun won ni won se ju se olodumare ni won awon iya mi opake alake olobede eh afa ibanija lai fowo kan ni gbogbo di o to to fun olohun to to fun aye o bi o ba ti wo ra re ran to ba won do re po ko o nira ye se ni rorun ara bi igbaye gbarun ti koko bere nu e ti o ba ri ti won ba ja to ba so po lo ko so opo aje elegbeji paro kan fun yin ro ni pa fun eyan oba ni da to da won ni kan loko won ani muhammad sallallahu igba won ba ni ka ba won so fona bi ni mo ja bo mi o oma mi na a n bo wa to ojise olodun la won o oni je se ka ba ni o la nabi fifi be le fun fun gba de ka won lo se ti won gba won lo to la nabi to bere si sadua re e wo di odidi ojise la mo ta wa ni wo to wa so fun fun mi pe won lo ko so oko aje won lo ko so oko aje ko rorun o le jo ko so o le jo ko aje to ni nkan ni wi pe eyin eyan mi eyin eyan mi oro ti mo nso lo ti mo nso bo lori irin ajo gbaye gbadun wa e gbo mi ye an baba asayo ba ni kasawure kasawure eh nti o wire wa fun yan ti o ni le baye re to lo ko mo je nu ayan ma re eyan mo ba ayan mi eyan je o awure te ba sawure ni se ni eh o ti se bo rara o o bo lo wo lo ogun olohun fura yi lo yonda e pe mi ni lana to ba mo ti mo agbe bi mo ko si o ma si da olohun baba to mo ni keji je ni ma ronu pe ma iya yo ba ki ronu lodi ya baba won edi tara won pe o mo kekere kan olohun ke o ma ronu bi o se jabo wo na ti se lo won ti binu olohun lara re bo lo se rin to ba ri sumo iwo na sumo wa gba baye ti enu se da to mo re sumo won wo fi han nbe la wure ti bere n to le wu ore fun yan ore to ko lado olohun ninu ayan mo re te pe destiny bawo lo se ri lo ti o ni je pe nigba to ba wo 78 80 years la won mo se ma ara moto to de ma ri na madugo mo pe sa e baba lo ko gba tegun lo ngba o ba ti wa ta yan mo re wa ni bi 20 years ke nkan ni ko no ati ro mo 30 years to je billionaire be ni
to ni mo bere ba ti break record family yin eyin osiku ran yin nu.